Ṣaléwá torúkọ tó pè fún mi nù ìjọ ọmọ arábìnrin rí. Mi mọ̀ mi rí bàbá. Ó mọ̀ rí àbí ó ti dá. Arábìnrin bóyá Táyé ni ọ́ bóyá Kéde ni ọ́ kúkú mọ̀ ìjọ ọmọ arábìnrin tó dúró tì mí. Ọmọ ọmọdé òun mọ́ mi lójú. Tó bá wá rí bẹ́ẹ̀ ọjọ́ tá a bá rí bí sórí ìjọ burúkú tó dá. Mi ṣe kókó. Ó ṣe kẹ́kẹ́. Mi ṣe kókó ẹ̀wọ̀n mi ọ̀rẹ́ kiri. Mi ṣe kókó. Ọ̀dà. Ilé àwọn apáǹtì. Ṣaléwá ilé mo ti lọ mú ọ. Ó sì ń fọ̀bẹ yìí òun parọ́ tàn mí. Ọjọ́ tá a bá rí bí níbí wọlé. Ó ṣàbíyá. Kí ló dé gò? Ṣé mo jọ máa kéré ni? Kí ló ṣẹlẹ̀ gò? Má lọ mọ́. Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó tún ti ń lọ, ó tún ti fẹ́ lọ ṣiṣẹ́ ibi ẹ tó máa ń ṣe. Bẹ́ẹ̀ ni. Kí ló dé ṣe báyìí náà mọ́ mi? Mo sọ wí kí mo ti change náà. Ó change náà. Ó change wo jẹ́ kí n sọ kíkọ̀ fún ẹ o. Túlétúlé ẹ, ó máa túlé tọwọ́ bòkú lójú lọ́jọ́ kan. Ṣọ́ọ̀mù yẹn ń sìn. Mo sọ fún ẹ ò fẹ́ gbọ́. Mo sọ fún ẹ ò fẹ́ gbà. Wàá ríran wò. Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ ẹ̀mí láìkẹ́ mo ti change now mo ṣe nǹkan tí ò dáa látọjọ́ yìí now. Gẹ́gẹ́ wá sọ bẹ́ẹ̀ ìwọ́n tó yẹ pé tó bá ti wọ ọwọ́ ṣíkú ṣẹ̀kà tó kó sẹ́sẹ̀ tó kó sí wáìtì iṣẹ́ bí ó fẹ́ lọ ṣe. Mi lọ ṣiṣẹ́ bí mo wá ọ̀rẹ́ mi lọ ni. Mo ò ní ṣe nǹkan bí mo ṣe nǹkan bí mo fẹ́ lọ gá àwọn ọ̀rẹ́ mi ni mo bọ̀. Mo bọ̀. Ó wà lára ẹ̀. Ẹ máa ní sùúrù. Ẹ wo ọgbọ́n jàre. Ó dà wọ́n máa lọ tó sórí bí orílẹ̀ gbélégbé. Arábìnrin yóò dára fún ọ Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀ ẹ̀yìn jóná èmi lórúkọ rẹ ti jẹ́gẹ́ mẹ́ Ṣaléwá ìrìnwó ló wá rìn tó fi pàdé ẹni tó fẹ́ kì ọ́ mọ́lẹ̀ o. Bàbá èmi ń bọ̀ láti ilé ni o mo ti fẹ́ jẹ́ ìfẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré mo pàdé rẹ̀ o bàbá mi ì sì mọ̀ rí kódà yìí rí rí. Ọjà Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀ ṣé kò ṣáà tí kò tí wọlé kò tí gborí wọlé. Bàbá ó ti balẹ̀ ọba jẹ́. Nǹkan ti bàjẹ́ ṣó mọ nǹkan tó ń ṣe Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀ ọwọ́ ó sì bà wọ́n wọ́n yé ṣe ládùúgbò inú àwọn ọmọ òun ò dáa lọ́nà kó tó ti rí ọ̀hún ǹjẹ́ ló ó kí ọmọbìnrin kan báyìí wọ́n kì í mọ́lẹ̀ wọ́n sì ṣe pàṣàpàṣà orí ẹkún ni mo bá ó wà farapamọ́ síbí fún ọjọ́ bíi mélòó kan bí ọjọ́ bíi mẹ́ta lẹ́yìn ìgbà wọn òun mò ṣètò yóò jí lọ lẹ́yìn yóò dára fún ọ Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀ wọlé lọ bọ́ yàrá òkè yóò fún ọ lóúnjẹ ibi tí mò ń sùn rèé o
ìyàwó mi bẹ nílé yóò fún ọ lóúnjẹ. wọ́n ti balẹ̀ ọba jẹ́ káṣà. Ṣàlàyé fún yín o. ọmọ wa ga o nígbà tó yẹ pé àti kékeré tá ti síjú rẹ̀ tó ń dà wá láàmú tá síjú rẹ̀ láti kékeré ó tún dàgbà tó tún fẹ́ máa dà wá láàmú wọ́n máa pariwo kiri ilé oru má lọ mọ owó rèé o. jóná ṣé o rálùjọ náà. bàbá mi ò rálùjọ ní kankan ó ṣe sábọ̀ tábà ilé mi náà fi ń sábọ̀ mi rálùjọ ní kankan o. Iṣẹ́ kù tá a ṣe àbò oníṣẹ́rìn ó máa rí lédè mi wọ́n kàn lára. irọ́ àjọ lọ ni ẹ̀bùn oníṣẹ́rìn lélẹ̀ àjọ lọ ni o. àjọ lọ ni. àjọ lọ ni. dà Ṣaléwá mo fẹ́ dọ́dọ̀ àbúrò mi nígboro gbogbo nǹkan tí mo ní kó ṣe pátápátá òun ni kó ṣe o ṣùgbọ́n ọ̀dà. Bálọ̀mọ́. Fọ́nà rẹ̀ balẹ̀. Fọ́kàn ara rẹ̀ balẹ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ ní. Kí ló ní orí? Ẹyà wọlé wọlé. Wà bẹ́ẹ̀ ni wọlé wọlé. Bíbá yín wọlé. Kò sí kankan àwọn ẹgbẹ́ rẹ̀ ní èmi mo ti sọ fún ọ. Ó já kò tí kankan bàbá ti wọlé bàbá ti wà bẹ́ẹ̀. Ẹ wọlé síbi ewé sí kábí lóhùn nígbà. Oye! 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 Lórí ọ̀rọ̀ ọmọ yìí ti fáwọn ojútó. Ó ti fáwọn ojútó o. Bá ṣe gajú rẹ̀ tó. Ó wà sí nínú kùrí. Òun rẹ̀. Òun ni. Ẹyẹ ni lẹ́yìn. Èèyàn tó wá bá tí àwọn ọmọ àlejò tó wá ra góòtù lọ́wọ́ mi. Ilé àwọn àlejò tó wá ra góòtù lọ́wọ́ mi lélẹ̀. Àwọn àlejò rẹ̀ rèé. Ṣé o mọ̀ rí? Bọ́sì mi kò ti lé ìfún mi kó báyìí kó lè fà wọlé o. Ṣé o mọ̀ rí ni? Ṣé bẹ́ẹ̀ làwọn tó wá ra góòtù ni? Òun ni. Ìlọ o, ilé ò ra góòtù o. Onílé ọkiri. Olóńlé ọkiri. Ṣàlejò rẹ̀ ní béèrè lọ́wọ́ rẹ̀ náà. Gbọ́, ṣe bí ara àwọn kọ́sítọ́mà mi ní kí wọ́n bá mi ra góòtù. Kò lè yé o ti yé mi. Nígbà tó fẹ́ kúrò nínú ilé, mo sọ fún pé mò ń bọ̀ ọ́. Mo fẹ́ bá àbúrò mi délé wọn pé dúró sílé tèmi o sọ pé o ṣàjùrò débi ìbò sọ́kò mọ̀ wọ́n rí níbo ló gbà. Ṣaléwá ibo ló gbà. Ó yé mi ṣé mo kàn tẹ̀sẹ̀ rẹ̀ ẹ̀dúró dèmi ní àná.
ẹ dúró dèmí ní àyè ìfẹ́ lọ lé dín náà. mi lè dúró dé yọ mi lè dúró dé yọ mi lè dúró mi lè dúró dé yọ. Bàbá mi lè dúró dé yọ. Bàbá mi lè dúró dé yọ. Bàbá ò fẹ́ mi lọ. Mami, ẹ má wọlé. Ó wà bí ojú ọmọ síbẹ̀. Ẹ má wọlé o, ẹ má ṣílẹ̀kùn. Láyé mi. Ẹ tún mú wá. Ẹ fọkàn balẹ̀ nǹkan tí mo sọ fún yín òye yín. Tí mo sọ pé kan wà nulẹ̀, ilé tí mo lọ, ilé tí mo fi sí eléyìí. Ó rí pé tí mo wo ó yà mí lẹ́nu ni ilé ìdè ló wà. Ìyẹn bẹ́ẹ̀ bí. Òun náà ní òun nílé. Mo ní òun kọ́. Bó mo ti wọ́n bọ̀. Àti ní láti ń bọ̀ bàbá. Mo ní mo bọ̀. Ilé iná ti bá mi. Òun kan náà ló ń sọ. Ìyẹn bẹ́ẹ̀ nú ilé. Òun ní. Ó wà bẹ́ẹ̀. Ó kò lọ́rọ̀ sí wa. Ó bẹ́ẹ̀ nú ilé àbí. Ẹja lọ. Mo ń fojú ajé kan ní sọ. Ẹ fi kàn. Já lọ bàbá ti wà bẹ́ẹ̀. Já lọ. Ó wà bẹ́ẹ̀. Ẹni tí mi ò dábí lówó. Ọ̀dọ́ bá ti di kiri bí wọlé. Lẹ́ẹ̀kan tí mo sọ̀rọ̀ pé ọ̀kan wà lé. Ṣaléwá torúkọ tó pè fún mi nù. Ìjọ ọmọ arábìnrin rí. Mi rí bàbá. Ó mọ̀ rí àbí? Ó ti dá. Arábìnrin, bóyá Táyé ni ọ́, bóyá Kéde ni ọ́, kúkú mọ̀. Ìjọ ọmọ arábìnrin tó dúró tì mí. Ó mọ̀ mọ́jú. Òun mọ́ mi lójú. Tó bá wá rí bẹ́ẹ̀. Ọjọ́ tá a wá rí bí. Sórí ìjọ burúkú tó dá. Mi ṣe kókó. Ó ṣe kẹ́kẹ́. Mi ṣe kókó ni wọ́n mú ọ̀rọ̀ kiri. Mi ṣe kókó. Ọ̀dà. Ilé àwọn apàǹtì. Ṣaléwá. Ilé mo ti lọ mú ọ. Ó sì ń fò bẹ́ẹ̀ ni òun parọ́ tàn mí. Ọjọ́ tá a bá rí bí níbi wọlé. Ó ti sàbíyà. Ọ̀gá o. Ohun tí mo rí ẹ̀rí o. Bàbá bò ló ṣe jẹ́. Ṣaléwá. Fara rẹ balẹ̀. Ṣaléwá kí ni mo fi ṣe ọ́? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ó sì mọ ibi tí mo ti gbà ọ́ là. Wọ́n wá bẹ́ẹ̀ sí ń dá àwọn ẹbí mi rìgbòrìgbò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Áwù. Bàbá, ìyẹn ni pé ọmọ yín arákùnrin. Ó mà jọlá pé ó jẹ́ ọmọ yín o bàbá. Bẹ́ẹ̀ ni. Ó jọlá pé ó jẹ́ ọmọ yín. Bàbá. Ní àná. Òun.
rẹ dákẹ́ mọ́ sùkú mọ́. Má ṣọ̀rẹ́. Nǹkan ti bàjẹ́. Wọ́n ṣọ́ ọ̀rẹ́. Oya. Mọ̀ jẹ́ wọ̀. Olórí ìbùdó wọn. Wọ́n ṣe é ṣe nù. Pẹ̀lẹ́. Ọmọ tó rẹwà báyìí. Kò ní náà fún ẹ. Ìyẹn ni pé ìwọ ní bẹ́ẹ̀ nínú kò tí jẹ́ yìí. Túlẹ̀ ẹ sì tì wọ́n bọ̀ kú lẹ́nu. Ó jẹ̀bùrẹ́ ni. Tèmi ló rò mọ́. Ọmọkọ́mọ ni. Ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Dákùjọ. Bàbá, ọ̀rọ̀ ọmọ yín ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ọmọ yín ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀. Torí ó ti ganu sí, ìjọ ni kó jẹ́ ìjìyà rẹ̀. Ó ganu lọ́nà. Àbùgbà tó ganu lọ́nà. Ó ṣẹlúgà. Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, abara méjì èèyàn ni mí. ṣáde èmi tẹ́ ń wò yìí ọ̀rọ̀ inú igi ni mí ẹ̀bọ̀ra inú igi ni mí mo máa ń rìn káàkiri òde ayé ni bẹ́ẹ̀ ni má lọ́mọ́ sì rí mi lánàá ó sì fi ipá ganu sí. bẹ́ẹ̀ ni. ìyẹn ni pé ó ganu sí. ní báyìí ò bàbá. Bàbá, ọ̀rọ̀ ọmọ yín ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, n sì lè gbẹ̀bẹ̀ rẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni bàbá nínú kí n mẹ́mí rẹ̀ lọ. Àbí kí n mú kan ọmọkùnrin rẹ̀ yóò mú kan nínú méjèèjì. Torí ó ti ganu sí, ó dẹ̀ ti ganu gidi. Kó mú kan nínú méjèèjì. Ṣàlẹ́wá dákun ọmọ mi ni ó jẹ̀bùrẹ́ ni ṣé àti pé ó gbẹ̀mí lẹ́nu rẹ̀ ọmọ ọmọkùnrin rẹ̀ ó ti pásáyé nù àbí ó rò tèmi àtìyá rẹ̀. ọmọ yóò mú kan ní o yóò mú kan nínú méjèèjì ní nǹkan ọmọkùnrin rẹ̀ gan ni mo tiẹ̀ fẹ́ mi ò fẹ́ mú ẹ̀mí rẹ̀ ò ní mi ò nílò ẹ̀mí rẹ̀ báyìí ká ọmọkùnrin rẹ̀ ìbọn ni kí n mú. ó ti rò ní wàṣọ. olówó ti yẹ o. nǹkan ti bàjẹ́ ó ti ganu lọ́nà. ó ganu lọ́nà. ó ti ganu lọ́nà. mo ló dà mo ganu sí náírà ni mo ló dà ni mo ló dà.